Academy of Islamic Propagation. Akadir. Because mo wa si bi ba ile mi lati so fun gogo eniyan to wa lori joko mi ke Jesu Kristi ni ko si to ni oni eyi to toka si ijoba olorun mo ti be yin daada kin to wa si bi ba e idile leyi edo sister Jumoke o da e mo ta se e je so di 7 minutes te ba ma fun mi to 15 minutes ah 15 minutes e ba ti ni fun mi ni 15 minutes e ma wule je so anything because ko si bi mo se le explain nkan ti mo fa explain laarin 7 minutes. Hold on. Check out for any 15 minutes. Let's go go time what? 15 minutes o poju. Hold on, oh yeah, 1:43 ni. 15 minutes. Mo gbe Oluwa Olorun ga. Allahu Akbar. Nitori ko fun wa ni oju ojo rere loni. Mike. Lati mu pe kemi ati Alaji wa foju koju. Mo yin Olorun logo tori pe Olorun yen je Olorun kan soso ti gbogbo eniyan fori bale fun Jesu Oluwa fura re gbagbo wi pe Olorun ni Olorun ti ko yi pada ti ko si ni yi pada titi lai lai nkan meji pere ni mo fe salaye akoko ni bibeli ekeji ni pe kini kristeni je ti gbogbo wa ba wo bibeli patapata bibeli ko fun agbara Olorun o ku fun ododo re o kun fun otito mo fa ka mo leni wi pe bibeli ti mo gbe lowo yi Jesu Oluwa ko lo ko ika Olorun de ko la fi ko sugbon Olorun fura lara re on lo ko awon eniyan ti re jo ti se awon mo Israeli ninu bi ti ati bi Jesu to ko bibeli bibeli je iwe itan orile ede to nje Israeli ta Jerusalem inu be lati bi Jesu gbogbo àwọn wòlíì pátápátá tó ti wá kó tó di pé Jésù wá náà ti sọ̀rọ̀ nípa pé ẹnìkan ń bọ̀ tó lágbára ju àwọn lọ ẹni táwọn ò lè tú okun bàtà ẹ̀ nígbà tí Jésù Olúwa dé ó jẹ́ kí gbogbo wa mọ̀ pé Ọlọ́run kan wà tó lágbára ju gbogbo ènìyàn lọ bíbélì láti Genesis orí kìíní tá a bá wo ẹsẹ̀ kìíní ẹ̀ ó wí pé Ọlọ́run dá ọ̀run àti ayé ní àtètè kọ́ se mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé gbogbo bá a ṣe jókòó yìí Ọlọ́run ò tójú ẹnikẹ́ni dá ọ̀run àtayé nínú wa kò tójú Jésù pàápàá dáa but bíbélì jẹ́ ká mọ̀ pé nígbà tí Ọlọ́run ń dá ọ̀run àti ayé Jésù wà lọ́wọ́ ọ̀tún ẹ̀ tó ń pè gẹ́gẹ́ bí ọmọ tó ran niṣẹ́ pé wá bá mi ṣe léyìí wọ́n jọ wà lọ́run níbẹ̀ ni tó jọ ń da tó jọ ń ṣe gbogbo nǹkan tó jọ ń ṣe nígbà tó ń jọ ṣe tó ti Jésù Olúwa wá sínú ayé ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run yẹn tóbi ju òun lọ o òun ni bàbá òun òun ló ràn wá sínú ayé Jésù fúnra ẹ̀ pera ẹ̀ ní Ọlọ́run nígbà tẹ́mi ti ń ka bíbélì tèmi láti gbà tí mo ti ń ka o kò pera ẹ̀ ní Ọlọ́run but ó pera ẹ̀ ní ọmọ Ọlọ́run ó dẹ̀ sọ fún mi nínú ìwé John 14:6 yẹn pé èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè ó gbé ẹnikẹ́ni kò lè wá sí ọ̀dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ mi nígbàgbà tó sọ pé òun ní ọ̀nà mo máa ń sọ fáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́mi pé tó bá ti jẹ́ pé ó parọ́ pé òun kò ń lọ̀nà tó jẹ́ pé rọ́lọ́ pa tó bá ti jù sínú ọ̀run àpáàdì ẹ jẹ́ kó jù mí síbẹ̀ pẹ̀lú ẹ̀ bọ̀ tó bá ti jẹ́ wípé Jésù Kristì ní ọ̀nà ní tòótọ́ tó jẹ́ pé kò sí mẹ́gbà tó ń rìkọ́ọ̀dù báíbù yìí bọ̀ ọ̀rọ̀ tó sọ sílẹ̀ làwọn tó rìkọ́ọ̀dù síbẹ̀ mi lè lọ sínú náà ọ̀run àpáàdì mo jẹ́ ọmọ Ọlọ́run òtítọ́ síbẹ̀ ẹ̀ẹ́kejì kí ni kìrìsìtẹ́nì jẹ́ ìyẹn máa fún mi ní mo fún mi ní táìmù díẹ̀ kìrìsìtẹ́nì mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé kìrìsìtẹ́nì pọ̀ lórílẹ̀-èdè àgbáyé but kò ń ṣe gbogbo àwọn tó ń pè ní kìrìsìtẹ́nì àwọn náà jẹ́ ọmọ ọlọ́run ní tòótọ́ tá a lè pè ní kìrìsìtẹ́nì nígbà tí mo débi ètò yìí nálẹ́ yìí bàbá wa tó kọ́kọ́ sọ̀rọ̀ wọ́n ní nǹkan ìdójútì ló pọ̀ nínú ayé àwọn adarí ẹ̀sìn kìrìsìtẹ́nì ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lè jẹ́ adójútì ní ènìyàn inú wọn lárẹ́ lè tó lọ ń gbagbára nísàlẹ̀ omi wọ́n lè jẹ́ bẹ́ẹ̀ ní tòótọ́
But kini kan mo fa ke mo pe ni keni to ba je ti Christi ni otito ko ni lo si sale omi lo gbagbara ko de ni je pansaga nitori pe agbara Jesu n ja ese ninu aye eniyan ni idi ti Christian fi pariwo pe wa gba Jesu iwo ti se ba daru pe iwo ti kini kan ba se gba Jesu ni pe ngba to ba gba Jesu yen sinu okan e to wole sinu aye e akoko akoko ja ide ese kuro ninu aye e a si boju satani kuro loju okan ye wa ri na ri imole orun wa le mo bo se nsin olorun wa le mo bo se nbe wa le mo bo se foruko Jesu bi olorun pe olorun bayi ni mo fe se fun mi tori Jesu oluwa fura e lo so ninu we mark for either 11:24 ye wi pe oko ohun ti e ba bere ni oruko mi o ni e gbagbo pe e ti ri igba na ni mo gba to ti je pe fura e lo so pe oko ohun ti a ba bere ni oruko ohun a ma ri igba Christian gboro je eni to nrele gege bi Jesu oluwa te jo ni rele Christian gboro je aladura gege bi Christian bi Jesu oluwa se je aladura Christian gboro je eni to nife gege bi Jesu oluwa te nife 10 minutes more. How many minutes? 10 minutes. Christiani gbọdọ je onife gege bi Kristo Oluwa se je onife. Christiani gbọdọ je ni to Christiani gbọdọ je ni to ndupe lowo Olorun ni igba gbogbo. Ni mo gba to ba ti pe ra ni Christiani to ji omo Olorun ni to oto, o gbọdọ ma dupe lowo Olorun pe o ti e fun mi leni kan ti mo le tele bi odun e. Ope ti Christiani ma to me, ope temi ma ndu lowo Olorun fun Jesu ni pe Oluwa o se Olorun orun o se tori pe o fun mi ni Jesu leni ti mo le tele. Because life asiku Jesu irere o le dorilede Nigeria. Mo fe gbogbo wa ti ka mo ni bi bayi pe iran aborisa ni gbogbo Africa patapata. Gbogbo Africa latokede sale iran aborisa ni wa iku Jesu to bu ibi inu ni bi ni wa lo je ki irere di Africa. Mo de fe ka mo pe Bibeli. Bibeli o wa fun pe boya mo tako esi kan. A le ri pe nibi kan won ko pe enikan su saye enikan ninu Bibeli. Solomon ni le korin ti e pe ohun wa obirin kan ti o lo mu be ni. Nigbati agbara Olorun ba wa pelu eniyan a soro rere. Nigbati agbara Olorun ba fi awon iranse re sile, oni Bibeli o se yo nkan kan kuro kuro ninu igbesi aye awon apostle ati awon woli to ti wa. O je ka mo pe nigbati agbara Olorun ba nlo eniyan lowo te wa ninu agbara Olorun ni to oto to duro loju ona re. Ohun rere ni wa ma se. Won nigba to ba ti fi Olorun sile to ya soju ona mi, ohun buburu gbogbo lokute ninu eniyan ma se. Ohun lo je ki ninu nigbati Solomon ni wa pelu Olorun. A ri pe gbogbo owe e to papatapata lo ran aye enikeni wa lowo enikeni to ba joko ti gbe owe ti Solomon ko a mo pe awon oro gbon oro oye oro agbara Olorun lo wa be gege bi baba Davidi se ko ti e na ninu owe orin Davidi bo ni gbata agbara Olorun fi sile olori bo nkokan kuko ori arewa kan ori kini kan ori gba awon rawo agbara Olorun ti fi sile dinu bo ti teri ba fun orisa ti Olorun so pe a gbodo teri ba fun Olorun ti so lati pile pe emi Olorun yin nikan soso oni ki e ma sin to be mo ma fori bale fun Olorun tori pe Olorun mo gba pe oni eleda mi ti ba ji laaro temi atawon omo mi gbadura tan ta foruko Jesu bi Olorun agbodo fori bale fun the same thing ta ba fe sun lale agbodo fori bale fun pe Jesu kirun Jesu o kirun Jesu doju bole o gbadura ni Gethsemane ni tooto but ko fori kanle di doju bole yato fun pe keyan keyan fori kanle Jesu le do bale si waju pepe ko ma gbadura mo le ma si be mo ti so fun yin won toju mi danu aye won mi de sini mi sini gba ti Jesu wa sinu aye but mo gbagbe Jesu Oluwa na de so ninu oro le o wi pe alabuku fun ni awon ti ko ri mi to gba mi gbo mi o ri ni toto mi o mo gba tan bi but mo gbagbo wi pe agbara Olorun ni mo gba wi gbo pe ohun Olorun ni Jesu ati Olorun won se ya nipa mo fe ka mo kini kan bi a se le ya ohun enu ohun ti mo fi soro yi nipa kuro lara mi ko se ya Jesu Olorun Jesu Oluwa ko se ya pelu Olorun Jesu mo pe Olorun ni Olorun but lati pe won ni ya won se pin ni ya rara rara ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Allahu Akbar. Ṣé wọ́n lo 15 minutes? Ẹ tiẹ̀ lo 10 minutes. Ẹ ṣeun. Ẹ ṣeun pé oya question. Ìbéèrè mi àkọ́kọ́. Mo fẹ́ bèèrè pé ọmọ ìlú wo àti orílẹ̀-èdè wo ni Jésù àti Mọ̀ọ́mọ́? Ibere keji nko Ibere keji kini di ti a fi npe Jesu ni Jesu ati awon anabi egbe re to ku ni iranse Olorun tabi boya anabi na npe won ni mi mo itumo ton sa ma npe won ninu Qur'an yen but mo sa npe ma npe won ni iranse Olorun a anabi Olorun Ibere keta kini di ti a fi npe Jesu ni musulumi ati awon woli egbe ni musulumi idi ta fi npe won be Eban wait to be followed.
Sister Jumoke. Eh ti ran ti da ko church yin fun mi. But e ju ara CAC. Mi sara CAC. Okay. Jesus Assembly Worldwide. Jesus Assembly Worldwide. Gbogbo aye pata. Very good. Won bere question meta. Won ni omo ilu wo ni Jesus. Omo ilu wo ni Anabi wa Muhammad. Ki alaafia Olorun ko ma ba awon ojise Olorun yi. Jesus je eni ti a bi lati orilede Israeli. Lati Judea. Jerusalem. Nazareth. Na fi wa kidelele pe Jesus Christ of Nazareth. Bi yen se ri niyan. Anabi wa Muhammad. O je eni ti a bi lati orilede Saudi. Lati ilu kan ti won pe ni Makkah. Bi yen se ri niyan. Ama bibi awon mejeji. O je fulfillment imuse ade won Olorun lori baba wa Abraham ta n pe ni Ibrahim ninu iwe kan ta n pe ni Genesis lati ori 17 nibi t'Olorun ti so fun Abraham wi pe ire Abraham o emi o so e di orilede nla. I will make you a great nation. I will multiply you exceedingly. Ma fun e ka ma je ko busi latara omo re meji Isaac ta n pe ni Isaac ati Ishmael te ba wo Isaac yen bu won ba ko I won fi S kun ati A won wa pe ni Isaac ko si I nbe en ta wa muslim pe Isaac lo correct ISAAC be ba pe Isiaki Isihak Islam lo correct so ko si tin je Isiki ko si himbe point of correction now Isiki ati Ishmaili Olorun wa ni re Abraham I will bless you latara awon mejeji blessing Olorun lori Abraham latara Isaac o de pe Isaac wa bi Jacob ta n pe ni Jacob Jacob wi o lo wa bi 12 tribes of Israelite awon ran meji laile Israeli ta ti ri Ashad ta ti ri Shad ta ti ri Judah ati be lo ninu bibeli. I have a question tin ba bi le re bere yen e le mo le da han le ni o da mi loju kilo ni ra nbe ko ni ra ni waju Olorun ko si bere to ni ra ni waju Olorun mo si bere mo gbagbo pe Olorun a so be mi o ti e le so Olorun a fenu re so bayi ko ni fenu e so te be niyan sa ni o o lo de njade lenu mi. Okay e je bere bere e yo kan pere na ibere kan ina wo ko funny o si ma pe yin gan lerin eyin Christian e ma so be ka gba Jesus ni Oluwa ati Olugbala Oluwa ati Olugbala. Now ma fun ni 250,000 naira la leyin ni aro yin te ba le fi han mi ibi ti Jesus ti fenu ara e so bayi pe eyin Christian ni o egba mi ni Oluwa ati Olugbala. Hallelujah. Ni ti temi ninu bibeli temi ka Jesus fun ra e o so be ko sabe o ti pari e ma so fun mi ko pari ko pari ni se ta en ko ti Mrs. Jumoke sheri ibi ta wa yi iwaju Olorun la wa o emi ni mo n bere question lowo yin to ba di gba kan atemi ateyin a lo jabo fun Olorun. Now ko to di jo ti Olorun o mo bere lowo wa la se ni ka ti aye ka se kini ka yanju e. So emi ti mo tele pe ko si bi ti Jesus ti lanu bayin to ni egba mi gege bi Oluwa ati Olugbala. So egba idi niyan mo ma so fun gbo awon pastor pe all pastors to ba ti di aspect yi just shut up your mouth for life. Don't no ebi man so le so pe ka da keti no ani ni tan ba ti so pe Jesus ni ka gba awon ni Oluwa ati Olugbala be ni bi Jesus o so Jesus ko lo so o ti pari e ti but eyin na ti ka ni se te ka ninu bibeli wi pe e ti so pe Jesus Oluwa pe Jesus Oluwa wi pe kan le gba Olorun gbo
ati ohun ti olorun ran wa sinu aye no e je kan kana John chapter 17 verse 3 nbe la ti da koluwa iye ni pekun ni eyi olorun ni ja soso ku so oya John 17 verse 3 iye ni pekun ni eyi Mrs. Jumake bibeli ni iya iya ni pekun ni eyi ki won ki o le mo ki won ki o le mo iwo nikan ni olorun o tito ehn ati emi Jesu ehn eni ti iwo ran ko da koluwa e olorun ni mo so mo ni Jesu oluwa so wi pe Jesu Oluwa mo ko da ko Oluwa nbe yen emi so mo n so ko pe Jesu Oluwa temi pe Jesu Oluwa so wi pe ka le mo Olorun pe Olorun o so wa ati Jesu eni ti o ran okay o ti ba ba gba Jesu yen sinu okan wa igba yen la mo na lati sin Olorun mo ti je ti yin so ki se pe Jesu lo pe re Oluwa okay eyin le pe ni Oluwa Mrs. Jumake yes sir e gbon ti bibeli so ni Isaiah 42 verse 8 Egbon ti bibeli so Emi Oluwa Bibeli ni Mrs. Jumake Emi Olorun Emi ni Oluwa Eyi ni oruko mi Isaiah 42 verse 8 Eyi ni oruko emi Olorun ni Oluwa Ogo mi si ni Ije Oluwa ogo mi ni Enikeni ki yo si ba mi je rara Bẹ́ẹ̀ ni Bibeli wi Eyin ni eleri mi ni Oluwa wi Bẹ́ẹ̀ ni Bibeli wi Ṣugbọn mo fẹ ko ye gbogbo wa leni pe Jesu ni kankan na pe l'Oluwa ninu Bibeli. Eh gbọ ni. A pe Abrahamu na ni Oluwa iyawo e pe l'Oluwa. Eni to ba ju eniyan lo lawon omo Israeli n pe ni Oluwa. Eni to ba n ko won ni ona lawon omo Israeli n pe ni Oluwa. Niwon igba to de ti je pe awon omo Israeli na ko Bibeli temi gbagbo. Eni to pe ni Oluwa awon yen to tele o lemi na tele o ni Oluwa aye temi. Jesu Kristi ni Oluwa aye temi ni bi gbogbo. Mrs. Nimake. Mo n dahun. Any right si opinion yin but e je kin tun ka bi fun ile kan si so that to ba the day of judgment bo ba se se be mi ati yin ba pade waju olohun ma le so pe olohun wo mo ka fun anti jumoke o oya e ba tun ka fun won o Isaiah 42 verse 8 eyi ni oruko mi emi ni oluwa olohun o o ni emi ni oluwa o eyi ni oruko mi ka ma pe nkan ni oluwa oruko emi olorun ni o ogo mi si ni pelu it is my glory enikan ko ni ba mi je lai lai emi na le fun yin lesi wi pe lojo temi ati yin jo nsoro te ka fun mi mo jewo fun yin wi pe jesu ni oluwa tori pe o ni kan soso ni omo ti olorun ran wa sinu eje wa fi kan le bayin eje wa fi kan le bayin now ma ka bere one question more meji ni bojeje bere leyin Njẹ le fi han mi ni inu Bibeli ti Jesus ti so pe emi ni Oluwa Omo Olorun lo pe ara e Omo Olorun tun ni Beeni Omo Olorun lo pe ara e Eh gba question mi Omo mo dan question yin mo ni Jesus sibe pe Oluwa lo Mo so ni eni suru fun mi o Mo ti so ni bere mo ni eni to ba ju eniyan lo eni to n dari won lawon omo Israeli n pe ni Oluwa tori pe ni akoko Jesu o ni oluko ni won oni ta Peteru ba lo sodo e won lo se ma so fun pe Oluwa mi mo ti gbo yin ye bayi so ibere wa ti yanju in ti sister mi sonsin ni wi pe looto ninu Bibeli Olorun so pe e gbodo pe enikan ni Oluwa Jesu o de pe re ni Oluwa won pe ni Oluwa awon na wa pe ni Oluwa ama Jesu pe ra re ni Oluwa Jesu si fun awon ju to gba iyan ti yeyin bayen iyan ti clear o ti yeyin bayen abi Jesu si fun awon ju to gba gbo wi pe kini Jesu wi ten ken ba tele awon oro mi le to di omo leyin mi to to o pari o be ni eni kan to ba tele oro Jesu a mo pe Olorun wa ni to to Eni ti o ba tele ti Jesu so nkan. Eni ti o ba tele Jesu ko kin so omo Olorun otito. Eni to ba tele ti Jesu o so nkan. Ohun to ba tele nkan ti Jesu o so. Se bi Bibeli lo record e. Jesu je ka mo pe Olorun wa e gbo temi je o. Mo gbo yin ye sister mi. E gbo temi je. Mo ti gbo yin ye. Jesu je ka mo pe Olorun wa. Yes. Jesu je ka mo pe adari lohun je fun wa. Yes. O lawon me yin, ola lawon me yin e fi bu fun pe Oluwa ni. Ehn. Mo ba pe Jesu ni Oluwa aye mi mo fi bu ola fun ni tori pe o ni Olorun ran wa sinu aye ki le ti pase igbagbo. Okay. Bibi le baba temi bayi. Egun na bo nbe. Ka ni pe ko siku Jesu to mu yo ninu bi ni de lorilede Israeli. Pe won kan mo gi owo kan mo gi o jinde ko jinde. Idile baba mi a si ma bo egun lo ni.
boya won ti fi mi ru fefegun a le so but tori pe jesus ku ode jinde olomu mi deni igbala loni now finally ki ri na ri mo le christ eshun o ti clear ba yin o ti ye awon eyan mi o de ti ye gbo wa na now finally awon bere meji te bere yoku any kilo de ta fi man pe jesus ni musulumi Allahu akbar ki nan pe ni musulumi ko ye mi o mi mo tun no mo fe mo down ni ede laruba wa ni ituma re ni eni ti o nse ife ti olohun eni to jupa juse si ilana ti olohun eni ti o ntele ofin olohun in tan pe ni musulumi ni te ba ti ra wa musulumi se ma pa n pe ra wa ni musulumi ko possible eyin o le pe re ni were afi to ba ya were so te ba ri wa ta ba pe ra wa ni musulumi oro gidi e ri pe mbami ani o kin se muslimi ododo en ta ba pa wa buruku lowe ani ko se muslimi a muslim is someone that does the will of God. Whoever does the will of God is a muslim. Idi ta fi wa pe jesus na be ni pe bi jesus se wa yen ko wa se fe pesu jesus wi pe ki lo wa se fe olorun in the book of John chapter 6 verse 38 e ma se ro pe Jesu ni e ma se ro wi pe emi so kale lati orun wa emi Jesu o wa lati odo Olorun o lati wa se ife emi ti kalara mi I have never come to do the will of myself emi ko so kale wa lati wa se ife emi ti kalara mi oh yes bi ko se ife eni ti o ran mi I have kin wa se ife ti Olorun so eni wa se ife ti Olorun na npe ni e ba npari e na npe ni musulumi ki se ogbe ti npe mi ni Oluwa e wa wo Jesu wa tun soro kan o fo ba le ele funny die you funny sin Jesu ni ki se gbogbo ibi tan kan yen gan ni mo fe kan kan ka dada good ki se gbogbo en tin pe mi ni Oluwa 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 ni o wo ogba idera ni o wo ijoba orun ni o wo ijoba orun eh aya fi kiki awon ti se ife ti baba mi afeni ti ba n se ife ti Olorun ti baba mi iye na ni Olorun ki wa lo de teyin gba pe Jesu kin so mo Olorun nigba ti o ko fa efenu so pe eni to ba n se ife baba un so possible bayi ki mo ni baba kan ki so pe baba mi ni so possible e ti question ti di meji ba un e ti gba ta oko now idi efe mo di ti Jesu fi n pe Olorun ni baba o teyin de so ko kin so mo Olorun e seun in wa bere kan lowo yin o e ba mi se Matthew chapter 23 ke wo verse 9 e ba mi se Isaiah chapter 64 ke wo verse 8 John chapter 20 se Oluwa 17 no Matthew 23 verse 9 ti esu ba bayin ni eyin se no mo si n bo Matthew 23 verse 9 e ma si se pe enikan ni baba yin ni aye Mrs. Jumake bibeli jesu lo soro o ni e ma se pe enikan ni baba yin ni aye ma e mo n bo ki le ma n pe daddy mi gbo baba mi de kini jesus de so laarin o ni ka ma se pe enikan ni baba wa ni aye kini te se ma pe da kini te se ma pe daddy ni baba ngba to je nkan ti mo ba nle ni jesus wa ni e ma pe enikan ni baba Jesu ni e ma pe enikan ni baba e si pe daddy ni baba mo mo e ma se pe enikan ni baba ni aye o ki le n pe daddy baba mi ni why ten se pe daddy ni baba gbogbo yoruba n pe baba won ni enikan to ba tele oro mi mo oh my god Abdulhakeem se suru bibeli ni e ma se pe enikan ni baba eyin si n pe en tobi yin ni baba why tori pe nkan ti gbogbo aye n pe baba won ni omi ti gbogbo aye ba wa wrong nkan e soso e soro dada ti gbogbo aye ba wrong a je pe yin na wrong emi na wrong ni good but ti rara o nkan ti mo mi e je wa salaye ofin e je nkan yin sister Jumake e je nko yin Oluwa mo n bo ko ti debe e ba mi ka ibe yen tan daada mo se fe so fun ni oya Matthew e ma se pe enikan ni baba yin ni aye e gbo ti Jesus so Jesus ni e ma pe enikan kan ni baba yin ni aye mo o nitori enikan ni baba yin tori pe enikan to da gbogbo wa yi o ni baba gbogbo wa o eni ti n be ni orun e ba n gbe ti to bi Olorun Allah so which means ti Jesu ba n pe Olorun ni baba it is baba of Jesus and the baba of everybody that is seated here Oluwa that is what is called metaphorical statement afi wi oro nigba ta wa primary school awon teacher wa ni primary wa ni fem a ni fem ta lo n pariwo ome isu lo n pariwo aboma isu ni e la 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 emi ko omo olorun lemi se sister Jumake a wa ni omo olorun lemi se se a ni baba ni a
ni baba a se wa so pomo olorun la nse omo olorun ni wa nipasẹ jesu omo olorun ni gbogbo wa awon ti o wa je pasẹ jesu awon ti o ba gba jesu le ma jo omo olorun but temi ni temi omo olorun ni mi mo se wa mo pa won kan wa tojo mi sun e gbo temi ti jesu ba nso pe ka ma pe enikan ni baba ninu aye jesu mo ru nu aye tan gbe o mo pa won eniyan kan won ma lo si di igi tan ma ni pe baba awon ni won ma mi gbe gbagi won so fun yin pe agbara olorun ni bibeli nibi kan bibeli so pe olorun ni o ati asa wa nibo niyan wa ninu iwe dafidi lo wa but mi le so se tin ba so fin ko e ba so fun mi ma psalm chapter 84 mo sa mo pe dafidi so pe o emi ni oluwa olorun wa ni o ati asa wa e wa mo to se e ba baba yi wijo e gba eni suru fun mi ti bibeli ba nsoro kan mo fe ke mo pe o fi agbara olorun won orun ta won lori oke yi so olorun wa lorun ni olorun o ki n se orun ta won lori oke yi ko to je ka mo pe nkan ti orun yi le se to ba ni problem kan agbara olorun ju be lo finally e je wa pari e fun yin e wa ba mi 1:64:8 oluwa Isaiah 64:8 ti e ti sibe oluwa bibeli ni Mrs. Jumake oluwa iwo ni baba wa gbogbo awa ta wa nbi God is our baba awa ni ama kini tuma baba awa te ri awa ni ama iwo si ni omo iwo lo mo wa gbogbo wa si ni si owo re iwo ni creator baba means creator we are the creatures awa ni ama olorun wa nfi wa dara o mo wa that is why bibeli so pe oluwa iwo ni baba wa what is the meaning of baba creator awa ni creature so ti jesu ba n pe olorun ni baba ko personalize o generalize gbogbo wa na la je omo fun olorun metaphorically eni ba tin se fe tolorun a ma pe ni omo olorun eni ba tin se fe tesu a ma pe ni omo esu la fi ma so pe omo esu lo pariwo kani wa mo pe esu na ni awon ikan ni esu ninu bibeli jesu ni ti esu ni baba yin ni se ti esu baba yin e wa wo bi to ti wa pari e ni John 20:17 egbon ti jesu so la ni yen o John 20:17 e ma gbo John 20:17 jesu wi fun pe jesu wi fun wi pe ma se fi owo kan mi sister jumake ma se fi owo kan mi nitori ti emi ko ti goke lo si odo baba mi emi jesu o mi o ti goke lo si odo baba mi seri ngba to soro itan o wa ri pe awon yen le mo ro ni pe abomo olorun lele e wa wo o wa fe disappoint won kilo ti wa so